2022 report by the World Bank has shown that approximately 70 million Nigerians had no access to basic drinking water services and 114 million were without basic sanitation facilities in 2021. Urban water utilities largely fail to meet the needs of their already small customer base, forcing a majority to rely on expensive and often unsafe alternatives, such as private water vendors and shallow private wells. Access to basic drinking water means getting water from an improved source that is accessible at home, available when needed, and free from fecal and chemical contamination. Poor access to safe drinking water leads to several diseases, mainly diarrhea diseases. The burden of these diseases is high in Nigeria. It is also responsible for a significant number of deaths. To improve the situation, everyone has a role to play. At the household level, people should make an effort to have access to water through various water sources and treat the water at home for safety, a professor of public health, Tani Morlar Akande, said. In this regard, with the support of Dr. Taiwo Afolabi, MON, the Ajoke Ayisat Afolabi Foundation donated boreholes for communities in Badagry, Lagos State, Egbadar, Ogun State, and Ofa, Kwara State, Nigeria. For access to wash, which can impact years of schooling by freeing up time that children spend collecting water to attend school, reducing the prevalence of disease that can keep them out of school, and contributing to a safe and healthy learning environment while at school. Ìlú tá wà yìí jẹ́ ìkan ní ara wọn ìlú tó jẹ́ pé ká fún ní omi kò dé ní pé ká kò fún olómi ṣé mọ̀ ká tó máa fa omi láti inú kànga ṣé mọ̀ bá ṣe sí bíbá yìí sìn ó ní ìlú mi ní ẹ̀gbẹ́ Abẹ́òkúta tá ṣe sí títí lọ dé Ìlọrin area Kwara ni a ṣe kíní sí fún àwọn ìlú tí tó ń fẹ́ irú nǹkan bẹ́ẹ̀. Kíkí mi bẹ̀rẹ̀ láti Ayisat Ajoke Foundation pé ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ kì í ṣe mi nìkan ló ń kí gbogbo ìlú Gẹ̀ǹgbótọ́pá ló ń kí. Mo dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ SG tí ó jẹ́ kíkí ní ìwọ̀lú pẹ̀lú ọ̀gá wa Ẹ̀dà Bestin Ògúndẹ̀rù ẹ káàbọ̀. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ Vice Badagry West Local Government. Gbogbo ìlú Gẹ̀ǹgbótọ́pá ló wá dúpẹ́ lọ́wọ́ yín fún nǹkan bèrèbè tí foundation yín wá ṣe sí Gẹ̀ǹgbótọ́pá. Lágbára Ọlọ́run a ní dójú tì yín, kọ́mítì Gẹ̀ǹgbótọ́pá kò ní dójú tì yín. Mo débẹ̀ yẹn mo dúró náà. Mo dúpẹ́ lọ́dọ̀ Ajoke Ayisat Afolabi Foundation for the gesture, for choosing this environment, and Oliver Twist always ask for more. Ẹ̀gbọ́n mi ní téèyàn bá tó dùn ọ̀bá jowú wọ́n bẹ̀rẹ̀ òde kù àgbà kílẹ̀ lọ. So this environment choose mo appreciate kó lọ́wọ́ bá kún túbọ̀ ràn yín lọ́wọ́ lọ́wọ́ wà pẹ̀lú ẹṣẹ́ lọ. Lágbára Ọlọ́run èyí tẹ̀ ṣe é tí mo máa ṣe lọ́nà ni iléeṣẹ́ náà ní bàjẹ́. Ayisat Foundation ó ní ká fún àwọn obìnrin láyè so ìjọba fún àwọn obìnrin méjì láyè. Adúpẹ́ Ọlọ́run pé gbogbo àrí ọjọ́ ìlú adúpẹ́ iṣẹ́ tẹ́ ṣe fún wa ní ìlú Gẹ̀ǹgbótọ́pá iṣẹ́ náà ní bàjẹ́ mọ́ ọ lọ́wọ́. A sì dúpẹ́ fún ọ̀rọ̀ ribiribi tí ẹ ti sọ fún wa àwa kọ́mítì ti gbọ́ kò ní bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ ṣe adúpẹ́ ọwọ́ yẹn máa ro òkè ẹ ṣe o. Obìnrin rere làwa, obìnrin rere làwa.
adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ribiribi tẹ́ ṣe fún wáńgà yìí tó tọpa àyìn Ọlọ́run lógo ipe àwa náà nómi gidi nínú ìlú wa nínú gbogbo àwọn obìnrin nínú wa dùn gidi lọ́pọ̀lọpọ̀ àyìn lógo àti kí madam Àjọkẹ́ tó tún wá gbé ètò yìí wá àtàwọn èèyàn wa àyìn gbogbo wọn lógo iṣẹ́ ọwọ́ wọn kò ní bàjẹ́ iṣẹ́ ọwọ́ wọn máa lọ sókè lórúkọ ti Jésù. Okay. A dúpẹ́ lọ́wọ́ Ajoke Foundation fún nǹkan tó ṣe fún wa. Òkè lẹ́mú ń ro sí, òkè ni gbogbo àwọn nǹkan yìí máa ro sí o. Mo fẹ́ kọ orin kan nípa omi tó ń ṣe fún wa torí àwọn Yorùbá máa ń kọrin kan. Wọ́n ní omi làbò wẹ̀, omi làbò mu. Omi ò ṣe bá dìtẹ̀ wọ̀, omi ò ṣe bá bínú. Àbí? Wọ́n ò ní bínú sí i. Ẹ ṣé adúpẹ́ Ọlọ́run dẹ̀ máa wọ̀n lẹ́yìn ẹ ṣé. wàá pé kò sẹ́ni tó lè bómi ṣọ̀tá èèyàn lè jí lọ́jọ́ kan kó máa lo omi pé omi mi fẹ́ fọ́ ọkàn mi léni ìyẹn kì í ṣe èèyàn mọ́ ẹni tó bá kọ́ wá láyé gan tó bá kọ́ omi ni táwa tó fẹ́ lọ náà omi náà tún ni wọn la mùsùlùmí sọ pé ìwẹ̀ àkọ́kọ́ àti ìwẹ̀ ìgbẹ̀yìn èèyàn ó lè máa wẹ̀ fún wa and I will like it or not mo appreciate yín iléeṣẹ́ yóò ní jóná o òkè lọ́wọ́ yẹn á máa lọ àbùsí tèdùmàrà máa jẹ́ tí ẹnjíníà wa sọ̀rọ̀ méjì kan tí mo dì mú tí mo dẹ̀ fẹ́ ká ṣèwádìí lórí ẹ̀ ẹni pé tí omi yẹn bá ní odò ta ní àkíyèsí sí lẹ́yìn tó tójò bá rọ̀ pé àwọn bacteria kan máa ń jáde kó tó ní àkíyèsí sí kí ni solution sí àwọn kan méjì wọ̀nyẹn. How do we treat it? We can contact one. Okay. Then maintenance again because we are at lómi ilé àbí tàwa ṣomi síta bí wọ́n ti ń ṣi tó ń ṣi bọ̀ ìtàkùn àbàjẹ́ ilé ìyá àbàjẹ́ iṣẹ́ committee nìyẹn so èmi á assure yín èmi àti SAG wa pé ẹni tí tó bá kọ̀ọ̀tàn maintenance yẹn kó dé àwọn méjèèjì mu. lẹ́ẹ̀kan sí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ajoke Ayisat Foundation omi jẹ́ challenge kan ní àdúgbò yìí láti Gbàjí lọ sí ìsàlẹ̀ omi red làwọn rí mi tó yẹ pé àwọn èèyàn mi ọ̀hún rí omi tó dààmú bọ̀ ilé ìsẹ̀ rí pé ayọ̀ wà nínú everybody ẹ ti add joy to people's life irú ayọ̀ yẹn kò ní tán lé yín ayọ̀ yẹn àwọn ọmọ yín náà máa rí ohun tẹ́ ẹ ṣe é sí ẹ lè mọ rírì ẹ lè mọ àǹfààní ẹ because àwọn kan ní pé àwúre ni kéèyàn ṣe omi fẹ́yàn bí ẹ ṣe ṣe lè ní mo ní pé Ọlọ́run yóò máa enlarge course yín ẹ máa you go from place to place and places in Jesus name. Ẹ ṣeun adúpẹ́ lọ́pọ̀lọpọ̀. On behalf of my amiable chairman, a person of Honorable Benu Henry Joseph, a man of the people, I hereby appreciate you and I give praise and thanks to Almighty Allah that used you to do this very project for us. Inshallah, your grandchildren, your family as a whole, in fact, God will elevate you. Thank you very much for coming. On behalf of Ajoke Ayisat Foundation, supported by CPAT Group. Yes. We hereby commission the water project and Gango community. Omi ó dà gan.